Èyí tó ń wò lójú ọ̀ràn yìí, òun ni báwo ni wọ́n ṣe ń yọ ọ̀pá. Allahu àti Muhammadu, òun lè ń wò lójú àwòrán yìí. Ẹ bá rí ọ̀pá tó wà ń sàlẹ̀ ní Amlah Lamahudu. Báwo ni wọ́n ṣe ń yọ? Allahu àti Muhammadu náà ni wọ́n fi yọ. Tá a bá wo àwòrán yìí dáadáa, a rí pé wọ́n tú Allahu palẹ̀ ní Alif Lam Lam Hau. Wọ́n dẹ̀ tú Muhammadu náà palẹ̀ ní Mim Hau Mim Dal. Tá a bá fẹ́ wá yọ ọ̀pá yẹn, a mọ alifu àkọ́kọ́ tó ń bẹ bí Allahu àkọ́kalẹ̀. Mímù tó jẹ́ àkọ́kọ́ bí Muhammadu náà a kọ sẹ́gbẹ̀ẹ́ alifu. Láàmù tó jẹ́lẹ̀kejì bí Allahu a kọ sẹ́gbẹ̀ẹ́ mímù Muhammad. Háù tó tún jẹ́lẹ̀kejì náà bí Muhammadu náà a tún kọ sẹ́gbẹ̀ẹ́ láàmù. Láàmù tó jẹ́lẹ̀kẹta bí Allahu a kọ sẹ́gbẹ̀ẹ́ ha. Mímù tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta níbi Muhammadu náà a kọ sẹ́gbẹ̀ẹ́ mím. Háù tó jẹ́ báyìí ni a ṣe wa mú. Ta bá wá papọ̀ yẹri alif mím la ha lam mím háù dal. Amlala mahudu ni oúnjẹ. Ọ̀nà kan àkọ́kọ́ tó rọrùn jù nínú ọ̀nà tó ń gbàyọ̀pọ̀ pa lélẹ̀. Àwọn ọ̀nà pọ̀ rẹpẹtẹ tó ń gbàyọ̀pọ̀ pa. Ṣùgbọ́n ta bá dé ní lecture room, a máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wa inshallah. Pẹ̀lú báwo ni wọ́n ṣe ń lò. Ọlọ́run àkún wa lọ, Ọlọ́run àpèsè fún gbogbo wa. Àmì.